Àgbéké yọ wọ́n ṣe bóṣù ló yọ. Àgbéké yọ wọ́n ṣe bóṣù ló yọ. Àṣẹ̀ṣẹ̀ lé oṣù wọ́n ló ṣara bíntín. Àgbéké yọ wọ́n ṣe bóṣù ló yọ. Àgbéké Àgbéké yọ lókèèrè ẹ tún ń wá fìtílà. Ṣé ẹ mọ̀ pé ìmọ́lẹ̀ ló wọlé dé òun? Àgbéké, àwọn àgbéké gan ló yẹ ká máa pè ní àrímàlè-lọ àwòpadà sẹ́yìn. Àwọn àgbéké a máa rẹwà lóbìnrin, wọ́n a máa dára ní sọ̀rọ̀, wọ́n a máa sunwọ̀n lẹ́wà, ọ̀rọ̀ ẹnu wọn a máa wúni ní gbogbo ìgbà. Àṣírí kan ń bẹ lára àwọn tá a bá pè lágbéké o. Ọlọ́run ọba mi máa ń fi àdúrà ṣíṣe máa fi ràn wọ́n lọ́rùn. Àwọn àgbéké bàbá máa nífẹ̀ẹ́ èèyàn, wọ́n máa nífẹ̀ẹ́ ní tọkàntọkàn. Kódà òun gan-an ni máa ń fà á àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọ́n a máa fi àwọn tí máa ń jẹ́ àgbéké wọ́n a máa fi wọ́n ṣàkọ nítorí wípé bágbéké bá fẹ́ nífẹ̀ẹ́ èèyàn wọ́n máa nífẹ̀ẹ́ ni wọ́n a máa dára déni ni. Kò wá sí ọkùnrin tí ó fi àgbéké lẹ̀ tí ò ní padà ríkà àbámọ̀ jẹ nítorí wípé ẹni àṣàlẹ́ṣà làwọn àgbéké o. Ẹni Ọlọ́run ọba mi máa ń gbà fún ni wọ́n. Kódà àwọn àgbéké bẹ́ẹ̀ bá wò wọ́n dáadáa ọ̀pọ̀lọpọ̀ wọn a máa láṣẹ lẹ́nu. Ọ̀rọ̀ tí wọ́n bá sọ bọ́n bá gbẹ̀yàn nímọ̀ràn, bí wọ́n bá láàlá, àlá wọn a máa sábà ṣẹ. Àlá wọn sẹ́ a máa sábà wá sí ìmúṣẹ. Àwọn àgbéké àkàndá ẹ̀dá ni wọ́n o. Ẹni tá a gbé gẹ̀gẹ̀ tá a kẹ́ báyìí òun là á pè lágbéké. Àwọn àgbéké bẹ́ẹ̀ bá ń gbé wọn, bẹ́ẹ̀ bá gbé wọn níyàwó ẹ máa kẹ́ wọn. Kódà bọ́mọ kékeré tí ń bẹ lọ́wọ́ yín òpóòn ló bá ń jàgbéké kíkẹ́ ni kẹ́ ẹ máa kẹ́ nítorí wípé àkàndá ẹ̀dá òun là á pè ní àgbéké. Àkàndá èèyàn ní jẹ́ àgbéké lórúkọ. Àgbéké ẹ dáa, ẹ sunwọ̀n, olórí nìyí láwùjọ àwọn obìnrin.